mo ti bá yín parí iṣẹ́ yín sì ti gbére èmi rèé èmi gbèrè lọ́la ọmọ ní kurubusu wọ ìlú ìdáwé ọmọ kò tí fi tìrìtìrù èmi ọmọ tí mo rí àparò gúnṣẹ ọmọ bí yẹgi àparò sóògùn alárúgbó ẹparúgbó yín mọ ògùrò bàbá mi ò sọ̀rọ̀ bó bá dọ̀la. àṣẹ o. wọ́n ayé ní jẹ́ wọ́n ayé ní wọ́n ṣàtìlẹ́yìn ibi bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́ báyìí ẹ má fẹsẹ̀ rí lọ ni wọ́n ti pa ẹ́ ìgbìmọ̀ lè ní jẹ́ bẹ́ẹ̀ torí ikú ń bẹ ní ikú ń bẹ lé mi àrùn bẹ lé mi iná ni mí ọmọ rárá òṣùpá ni mí ọmọ àwòrán kàrókàró. ẹ dákun. ipò yí ẹ̀sọ́ lórí kí bàbá tí ó bí mi lọ́mọ. àṣẹ. ipò yí ẹ̀sọ́ ọmọ àgbọn yẹmídolú ọmọ akúfẹ́ yẹmújẹ bàbá mi lọ́mọ akúfẹ́ kó tẹ́lẹ̀ ẹ wò ó àṣàbí òru ó ti máa gbọ́ ọ́dọ̀. sẹ́rí iṣẹ́ tó wà lọ́wọ́ mi mo ti parí ẹ nítorí yẹ ká fi sí àti fi sí nítorí yẹ ká fi kún àti ti fi kún. ṣé wá rí àwọn gbólóhùn yìí nígbà ń bá pè é bẹ́ẹ̀ bá ti máa ti pè kẹ́ ẹ máa pè tẹ̀lé mi. ẹ mú lọ ẹ lọ rí báṣàbí òru ọ̀hún ẹ dì í mọ́ lẹ́yìn tàbáyà. àyà. ìyá rẹ̀ náà tó dáa. àyà. àbẹ́yìn. àbẹ́yìn. ó lè súkẹ́súkẹ́ ìdí ni ẹ ti dì í mọ́ ikú ni. àgàbí dáràn àṣàbí ọ̀daràn orí rẹ̀ burú. ẹ lọ sàbí nìkan ló dára ìdí rẹ̀ náà tó kàn náà tó dára. ọ̀run lè rò èmi mọ sọ bẹ́ẹ̀ ọ̀ya ẹ máa wí tẹ̀lé mi báyìí. kò sógun ńlẹ̀ yìí mọ́. kò sógun ńlẹ̀ yìí mọ́. kìkì ọ̀rọ̀ ló kù. kìkì ọ̀rọ̀ ló kù. awo kéré. awo kéré. awo le. wọ́n láwọn làwọn pa lọ́balọ́ba. wọ́n láwọn làwọn pa lọ́balọ́ba. wọ́n láwọn a máa pa lọ́jà lọ́jà. wọ́n láwọn máa pa lóyè lóyè. wọ́n ló kọ́ ọmọ kékeré kò òkè odò. wọ́n ló kọ́ ọmọ kékeré kò òkè odò. ẹ jẹ́ ayára ká lọ pa. ẹ jẹ́ ayára ká lọ pa. akórikọ́pá lọmọ Ògún. akórikọ́pá lọmọ Ògún. àparí olúwo abẹ̀rù olúwo àṣàgèdè Ifẹ̀. ẹ ti sọ̀rọ̀ ẹ ti lọ tipẹ́ ṣùgbọ́n ọ̀dà ìpè ó kẹ̀kan tí ọba tó lè mú lẹ́ẹ̀kẹ́ tí ẹ̀ bá rí wí àti gbódégbò tèṣúró ẹ bá ti gbódégbò ni. ẹ jà sọ mọ́ra yín lọ́rùn ni. láì mọ̀ pé ẹ dákun bàbá láì. yóò dodo kó lùlù pẹ́ tù káfíń tẹ́ dodo rẹ̀. ẹ ti ṣe wọ́n lù ọ́ kákọ́ máa ṣàlùmọ́ kí wọ́n bá tiẹ̀ lù ú mọ́. àwọn bàbá mi àyè ojú àparí olúwo. àparí olúwo. abẹ̀rù olúwo. abẹ̀rù olúwo. àṣàgèdè Ifẹ̀. àṣàgèdè Ifẹ̀. ajagun mọ̀lété ńlá wo àtàṣẹ. ajagun mọ̀lété ńlá wo àtàṣẹ. ọtí dára bá wọn. ká dà fún bàbá mi lórí dúpẹ́ lẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀ bíi aṣáájú àgùntàn wọ́n mọ̀ pé wọn náà lọ́tún sí wí àṣìwí sì ti bá ọba kọ́ ọmọ sì sọ́ká àbí ní ọtí gbódégbódé bíi tèṣúró. ẹ dákun èpè. kúrò àti kúrò òdi ọ̀run mo ní wọ́n gbé ọmọ. kọ́ńkọ́lọ́ yọjú ayé náà lù fún ijó. ìdóbò láì ṣe wèrè. tọ́mọ bíi tí kò wọ́n yọrí sí. kòkòrò ní àfẹ́ràn jù. ọ bọ sọlẹ yọkù kínní là ń gbà. ẹ wẹ̀rẹ̀ ọlọ́mọ yọ sí èrè. sẹ́ni ní kékeré bá ti wá gba kínní ẹ wà mú lọ ẹnu ìdílé àṣàbí iṣẹ́ ti parí. Tani kò wá ìlera bàbá. ìṣẹ̀dá rẹ̀ òde jó dáa. wọ́n sì kú ọ̀run wọn mọ̀ tẹ̀lé. ọ̀pẹ̀ ìrìnà lẹ́yìn rẹ̀. ọbẹ̀ jẹ́ kan ni. ọbẹ̀ sórí ibú ni. kọ́nà èmi wò ní òògùn fẹ́ pẹ́ ní mo mọ̀ pé iná ọ̀gbọ́n ni ó dá ní. Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀yò yẹ́mídolú ọmọ akúfẹ́ yẹ́mọ́jẹ ọmọ akúfẹ́ kó tẹ́lẹ̀ ẹ̀ kòtò. olùgbàdé bá ṣe àyíká tó dá ẹ má bínú bàbá. kò sápò bínú ní. ṣé ẹ sá mú kó ṣé ẹ gbádùn. ta ni mo lè fún báyìí o èyí tí ń ro èrò pé kọ́ ọ̀dẹ̀ wò lára mi ìgbà mọ́lẹ̀ tí ẹ̀wọ̀n yóò ní pa mí báyìí. ṣé o gbà. ṣé tí ẹ bá pẹ́kẹ́ tó máa lọ lé bàbá tí wọ́n gbé bí lọ́mọ iṣẹ́ tẹ̀ ẹ̀ràn mi mo ti jẹ́. àparí olúwo. ẹ dákun kí ni ti agbọ́nmọ́gbọ̀n tán agọ̀mọ́gọ̀dù àtàgọ̀dù bàbá nẹ̀lú mo ti sáwó sí.
adúgbẹ́ àfàyè hàn èmi la ò ní yọ̀ sí. àfi ayé hàn gẹ́gẹ́ ní ọ̀rẹ́. àfi ayé hàn àjàbí yóò jẹ́ ká mọ̀ pé ayé wà. abẹnú kan sí ọ. ìjà lọ agbọn agoju. ẹ bàbá nàlú lọ ké sí èmi rèé. ẹ dákun mo mọ̀ ní ìbéèrè kan béèrè lọ́wọ́ yín. ìbéèrè ẹ̀yin sí àwò. ẹ bá ti fọpọlọ béèrè. oògùn tí babaláwo fún wa yìí àìtí ìdánwò bóyá láti mọ̀ pé yóò ṣiṣẹ́. ọkùnrin làákà ìyẹ̀wò sí ọpọlọ wà wò dákú sẹ́bẹ̀ wípé òótọ́ ni kó má bàa lọ rèé bu anírú bàbá dọ́dọ́ àṣàbí. orí rẹ pé àní tí n bá wọná bí n bá rí ọ inú mi ò ní dùn. fún wa láti sí báyìí. kọ́mọ̀ wà jẹ́ pé ń bàbá wa déwájú àṣàbí yóò bá lọ já sí pàbó. yóò jà wá tàn mọ́ mo. kí wọ́n lọ rò bá sí báyìí o. ẹ já ṣe báyìí ẹ já dẹ̀wò lára wa o. orí ẹ pé. ọdún ààrẹ ti gbà ẹ wá wá o dáwà ṣe sí rèé o n kò tí rí bá ní ẹsẹ̀ èmi ò fara mi lẹ̀ ṣe kó wọ́n ga jù àlọ́ ìgbà yẹn tó jẹ́ fẹ́ràn rẹ̀ nù orí rẹ̀ pé ẹ wá wá o ẹ má gbàgbé o bẹ́ẹ̀ bá ti fi lù mí gbì tó ti ṣiṣẹ́ ẹ má tó gbàgbé àtúntò fi lù mí padà tí fi jí o. àyìn ò lè. dandan nù dandan láfi lù ọ padà. níbo ni kí n fi lù lára rẹ ṣé ká fi lù bí. ọwọ́ tiẹ̀ ni mà pé ẹ mà pé mo ṣe gbógun ni mo bọ̀ ẹ má fi lu àyà ẹ má fi mélòó gbogbo àyà nígbẹ́ bá lù tó bá rún. ẹ ṣe àfihàn yìí. ẹ fi lu bí gbogbo lù díù. lóòótọ́ ni o ìdí rẹ̀ ní gbọ́gbọ́ lọ́gbẹ́nu òkè bóyá. yóò ní ọmọ ti ṣubú rẹ àbí yóò ṣiṣẹ́ ni. èyí á fi lù. dídé ẹrù kalẹ̀ dídé. orí rẹ lé òpè jáde. gbogbo nǹkan ní máa fi ṣàwàdà tiẹ̀. awẹ́wà rẹ̀ pọ̀ wọ́n ti sọ́dà wàdà nù olórun òsì. ṣé ìyá yín ló yẹ kó sùn sí. ọmọ tí a ṣe torí pé wọ́n ní làákàyè jọ ń lọ. jẹ́ kí n fi lù wọ́ wò tá a bá fi lù wọ́ náà wò ìwọ lè sọ òótọ́ ọ̀rọ̀ tó wà ní àgbò àbí kí ló rò. ọ fẹ́ràn òun lóòótọ́. ọ fẹ́ràn olórun òsì ni olórí alátùnú táwọn àpá bẹ́ẹ̀ gíla wà ọ̀yà níbo ni kí n fi sí. agọmọgọjù ọmọ ńlọlẹ. lọ́mọ sí wọ́n mọ̀ dàbí èpè kìíní ìfẹ́ ṣiṣẹ́ ẹ̀ẹ́dẹ́ ìfi kan lù sí kọ́lé dìde ńlẹ̀. ó ti pààyàn. ìpààyàn. ṣùgbọ́n ọ̀nà lóògùn ṣé bá yẹ sẹ́rí nù. ìyálòde ẹ tiẹ̀ filẹ̀ kátikàtí ládàá àdàtí mọ̀ sọ lẹ́nu nù ọ̀nà ìyálògùn ó sì kù tọ́lọ́wọ́ pàtì ìbá ṣe wọ̀. abẹ́ ẹ̀sẹ̀ rẹ̀ bí ti ń wò ní tí ń wò kàngbọ̀n bí ìwé tán jálẹ̀ láàrin ọjà aṣojú a máa tẹ̀sí rí ọlọ́run mọ̀ ṣe ó kàre o ọlọ́run ìbá dá kẹ̀kẹ́ kó tóbi bí ẹṣin atápá ní ìbá tàyàn ọjọ́ tètè jẹ́wọ́ bí táwọn ìyókù rẹ̀ wà àṣé bẹ́ẹ̀ tí ń ṣẹnu tẹ́ ń forí mùkùn sínú ìgbẹ́ tẹ́ ń fi mú àṣà bí òrò wọnú ìlú ìwá tẹ́ ń pa wá lọ́mọdé tẹ́ ń pa wá lágbàlagbà ojú tí ọwọ́ tí ọ lónìí. ìpààyàn mọ̀nà lóògùn ni. àbó lórí ibu ni ọ ni yọ dáa fún ọlẹ yìí ẹnu ọ̀dà ń bàbá olórí ibú ọmọ yìí. ọmọ lọ sí. ṣe fi abẹ́rẹ́ kó ààrẹ wò náà kó tó fi gún ọmọ ẹyẹ kó o lè mọ̀ wípé bí ṣe ń sọmọ ẹranko ní sọmọ èèyàn ó kí ẹ̀dá ẹgbẹ́ rẹ mọ́lẹ̀ olùlógún bọ́wọ́ ọrú eléyìí bá tẹ òdùrọ̀ ó lè fọmọ yẹn láwùjẹ ó ti dáa o ò ní lọ ewúrẹ́ rẹ ti da fánú ẹnu rẹ nìyí kú sórí tó ṣe lókè ìpẹ́ tó gbogbo tó kù tó lò nínú ìgbésí ayé rẹ nínú túbú mi ló ti lò. àṣẹ.
ọ wà wọ́nà torí bí ọba sí olè létí sílẹ̀kùn fún tòde tòde òní wà àwọn eléyìí lágbésùmọ̀ mi tí ń sọ gbogbo àṣírí ìlú wa fọmọ tí ń pè láṣàbí oròhùn á wà mú ọnu túbú báyìí láàrin òní sọ́tún la tó ọba ti jẹ́wọ́ ibi tí ọmọ àṣàbí ń wà wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹran rẹ lékiri lékiri títí tí ó fi kẹ̀mí rẹ ọyẹ mọ. ẹ̀yin tó láyé mo wá pè yín lónìí ká wá jẹ́ mi ní ìhòòhò tèmi nítorí pé ọlọ́mọ alóore ọlọ́mọ ajíbẹ́wàjì ọlọ́mọ ìdáṣe wọ̀rọ̀kọ̀ wọlé Àṣàbí Òrò ni mo mẹ́jọ rẹ̀ wá ní lónìí. Bẹ́ẹ̀ni ọdún bá fún àgùnmílà níjọ́ tó gba ìyàrá káyé wọ́n kọ́lé alára wọ́n kọ́lé àjọrò wọ́n kọ́lé ọ̀run. wọ́n dákìlù. wọ́n ló kú dé àgùnmílà àgùnmílà ní rọ́ọ̀mì omi ìjà kọ́kọ́lé ẹja ẹja kìí jà kọ́kọ́lé ẹ̀rù òdì méjì kọ̀ọ̀tẹ̀ bí ẹni Àṣàbí Òrò Àṣàbí Òrò bí mo ti ń pè ọ́ ìyá Àṣàbí ìpè ọ̀run ní ká mọ bá wọn jẹ́ o má bá wọn jẹ́ tayé Àṣàbí Òrò. Àṣàbí Àṣàbí Àṣàbí. Àṣàbí ó ti ṣàtúnkúye omi ti fẹ́ ti ẹ̀yìn wọ̀gbìn rẹ̀ lẹ́nu o kò yẹ kó rí bẹ́ẹ̀ akíkanjú ni ọ̀. ẹ̀mí Àṣàbí Òrò fúnra mi sẹ́wù awọ́lé ẹni ọ̀ṣọ́rọ̀jò awọ́ ilẹ̀ẹ́lẹ̀ alákàlẹ̀lẹ̀ ló kọ́ lè ṣe ẹ̀sàgbẹ́sẹ̀ méjì ayé òun òru. ẹ̀mí Àṣàbí Òrò ẹ̀mí ọmọ akẹ́lọ́kẹ̀ ọmọ jẹ́ ọmọjọ́ ọmọ òkèdèrè ṣòro ọmọ ọ̀gọ̀gọ̀ rúmọ̀rúmọ̀ ẹni àná rúmọ̀ sí ìlú kíkú jẹ́ ọmọjọ́ máa ń dáyàwó èèyàn gbọ́dọ̀ náà tiẹ̀ ẹni bá nà yá Àṣàbí ọ̀rọ̀ ni ẹ pé Àṣàbí Àṣàbí wọ́n ti di igi èrèpè tí ò níbi kan àgbá mú tí fi gbogbo ara jó ni má ti ṣèdájọ́ fáwọn kìnìún yìí díẹ̀díẹ̀ ni wọ́n máa pa wọ́n bọ́ ọ bá wọn lẹ́ẹ̀kan náà balẹ̀ wọn ò ní mọ wọn ṣe jẹ́ wọn ó jìyà kí wọ́n ráre. ó bá wá níbẹ̀ ó yá ẹni ìyókù kọ́ lè jẹ ó yá máa kàn bẹ́ẹ̀ ni. Àṣàbí bọ̀ àdúgbàdì. jíjí tí mo jí mo bá gúnlógún lórí agogo idẹ tí ń fọ̀ tí ń já ewé tí ń fò sí wàgò mo ní irú ewé kíní jà ó lò ń jáwé àgbélépérí mo lẹ́nìkan ìgbórí odókodó ẹnìkan ìgbórí ọlọ́pọlọ ẹnìkan ìgbórí ta mẹ́ta pìtẹ àwọn àgbààgbà ọmọ kékeré ló bá pérí rẹ níbi. ẹ̀ẹ́dà gìrìwò kó mọ̀ owó mọ̀ pa ẹ̀ẹ́dà gìrìwò àgbàlagbà ló bá pérí rẹ níbi ẹ̀ẹ́dà gìrìwò kó mọ̀ owó mọ̀ pa ẹ̀ẹ́dà gìrìwò.
wókè kó o wọlẹ̀ òní lọ ráyè mọ́ gọ̀gọ̀rẹ́ tí ń kábì ń já kòkó ó ti fọ́ ojú ẹ̀yìn báyìí òní ní ọ̀kan nítorí pé wọ́n ní ẹni máa yé kọ̀bẹ́ lọ́ọ́ fáyé mọ́ra lórúkọ tá à ń pè àwọn ìyá mi àjẹ́ lónìí. Ikú sí pọ̀pọ̀ sí pọ̀yà sínú ọmọ ẹ̀sẹ̀ mi. Ọdún mọ̀ ni mọ́ ká má pariwo nílé kú. Ọ̀sán nínú là ń pariwo nílé rù. Ọdún mọ̀ ni mọ́ ìdí alápàtà fún ara gbọgbẹ́. Adìẹ fọ̀rùn mi ìjọ tí bàbá ti kọ̀lé ọ̀rùn bọ̀ sí ayé. Àwọn ìyá mi ní ọmọ lọ torí tó bá lọ kò ní dé. Àwọn ìyá mi ní orúbọ torí tó bá rúbọ yóò lọ yóò dé. Ẹ̀mí ta ló gúnyán fọ́tọ́ nítorí òṣòro. Ta ni jọ máa fúnra bá jọ máa fún yẹn yẹn. ẹ̀bá ní sùúrù wọn ní sùn ẹlẹ́yin tútù níyàn àgbẹ̀ ní òròkó mọ̀ àtàwa àtẹ̀yìn láàjọ tún lù yìí ṣe ẹ gbọ́ ẹ dákun ẹ fi yèdè nù kí ló dé. kí ni òde bàbá olóye ẹ gbé fún wa kí ni òde ẹ wo àwọn ọlọ́rọ̀ méjì láti bá yín sọ tó pé ká ẹ wọnú yẹ̀wò kẹ lọ́ọ́ rí bá a pè kábíyèsí. bẹ́ẹ̀ni. ẹ̀yin ọ̀dọ́ etí mo fẹ́ kó yé yín ni wípé kò sí ní tẹ́ ẹ sọ kí kábíyèsí ọ̀gbọ́ àwa làwa sún máràlú ọ̀rọ̀ tá a bá sì gbọ́ lẹ́nu yín ilá sọ fún kábíyèsí ẹ má jẹ́ á tó kún àwọn oníjàngbọ̀n mọ́ kí lù ọmọ bá a bàjẹ́ ẹ̀jẹ̀ àjọ fọwọ́sowọ́pọ̀ kí lù ó lè bá a dáa ni ẹ fi yèdénú kí n lè fẹ́ sọ ẹ sọ fún akágbọ́. bàbá olóye tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ pé kábíyèsí jáde fún wa àwọn ọ̀dọ́ ìlú yìí ti sú a á fi ìlú ilẹ̀ fún yín ẹni tó níbi tí ń lọ kò lè jáde ẹni tó lówó kò lè náwó ọmọ ìdánù ìlú yìí wọ́n gbóhùn amúgbẹ á fi ìlú ilẹ̀ fún yín àbí kí ni mo ti wí ẹ̀yẹ ẹlẹgbẹ́ mi. bẹ́ẹ̀ni. olóye ẹ dákun ẹ ṣàánú wa ẹ ṣàánú wa bíbẹ́ yẹn àgbà òní ẹ ti ṣèwérí àìbàgbàjẹ́ àwọn àgbà náà ń ló jẹ́ kó rọrùn fẹ́yìn náà ẹ fi dẹ́kun tẹ dé lónìí yìí ṣé bẹ́ẹ̀ sí alájú lè rè tásà bí ó fi pa á tán abẹ́yẹ̀ mọ̀ pé ikú ti ń pojú gbẹ ni òwe ńlá nípa fún un. bẹ́ẹ̀ ni ẹ wo ẹ̀yin olóye kàkà kí ẹ fún wa ní omi abẹ́ ìràwé tó tutù ká mú omi ìnira lẹ̀ ń fáwọn ọ̀dọ́. bẹ́ẹ̀ ni ẹ wò tọrọ bá rí báyìí olóhùn tí ẹ̀yin àgbààgbà ló tẹ̀ ń ṣe sí wọn ẹ kọ ẹ ṣe ẹ wá fẹ́ kí ogun àṣàbí kókó alọ́ lùlù ìbẹ́yìn ẹ̀yin ó dáa tẹ́ bá wá kọ̀ tẹ́ ẹ bá ṣe nǹkan kan àwọn ọ̀dọ́ á bàlújẹ́. bẹ́ẹ̀ni àjàlúlú. olórí ọ̀dọ́ mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ wípé ilé yìí gbóná títí kó kọjá ojú ogun. ẹ ní Àjàyí jíjìnjìn kó kọjá pẹ̀rẹ̀.